jẹ́ àsùnwọ̀n. Gbé ilé gbáyà rẹ̀ wá nínú ọkàn rẹ̀ pé èmi mo wà gbáyà rẹ̀ kò dì mọ́ dáadáa. Èmi tí mo délùú Èkó mo ṣeré lórí èmi. Nǹkan ò ṣe mí. Nǹkan ò ṣe mí náà. Nǹkan ò ṣe ọ́. Adé ò ṣe mí, ó dáa kí ló ṣe. Èmi àtọkọ yín a jọ ń ṣe wọléwọ̀de. Lọ́mọ lọ́sọ̀ fún mi lómi. Bí gbogbo àgbáyé ti tó yìí, gbogbo ọkùnrin tó wà ń bẹ̀ ẹlẹ́nu dídùn ni wọ́n. Ìfẹ́ tí ìdínní sí oúnjẹ àjẹkù kò yàtọ̀ sí èyí tí wọn ì tí ì fọwọ́ bà wọ́n. Ọkùnrin èṣe fọkàn tó ó kàn kókó jáde nílé Ọ̀ṣun tó kí. Moriyun. Ojú ò lè parọ́ fún mi, òjò máa fẹ́ mi. Èmi sì kí ní tẹ́rẹ́pì àlòkè yẹn kí ni ibi àti pálá. Kíkọ́ lára àwọn àlè òjò bá tún sọ̀rọ̀ sí ẹ, ẹgbẹ́ báyìí lọ́ ti máa lọ. Bẹ́ẹ̀ náà ti tutù jù.